lóde kò dìpọ̀. Hi, ẹ káalẹ́ o ẹ̀yin tèmi báwo ni o ṣe wà ṣe wà o ẹ̀yin tèmi báwo ni o ṣe wà o ẹ ra ọkọ̀ kò lè wọlé ipò ọba mo ṣì máa dé ibẹ̀ o. Ó yẹ ẹ̀yin tèmi ẹ wọlé ẹ gbórí wọlé Àyìndé ti jọba ẹjọ́ mo sì máa dé ibẹ̀ o. Ẹ̀yin tàyìndé let's rejoice máa dẹni àyẹ́sí. Ẹ̀yin tàyìndé ẹ wọlé ẹ gbórí wọlé K1 becomes the next Ijebu Ode king. Ó yá náà ṣẹ́nu yín ò dùn ni ṣẹ́nu yín ò dùn pé Àjọkẹ́ bọ́ kala lélẹ̀ yìí fún ti pọ̀ sí ẹ̀ tó fẹ́ jọba. Welcome on board. It's about King Wasiu Ayinde. If you are King Wasiu Ayinde's fan, please come over. Let's jam sit together. Ipò Ìwùmí, ipò ọba, ipò Ìwùmí lọ́pọ̀lọpọ̀ mo ṣe máa dé ibẹ̀ o. Ẹ̀yin tèmi ìjà mi ò rí yín ẹ bá mi power tap mo sì máa dé ibẹ̀ o. Ó ṣe Àyìndé ó ṣe kò ní ṣe wétì mádẹni àtàtà wádẹni àyẹ́sí bórí bá ń jọba lọ́la ó sì máa dé ibẹ̀ o. Àyìndé ti débẹ̀ rẹ̀ jù. Ẹ̀yin tèmi ẹ bá mi power tap Àyìndé fẹ́ jọba àǹtí mi adé bíi pé I just love you sis ṣé ẹ bá wa yọ̀pá fẹ́ jọba adé bíi pé ó yẹ mú hàtì yí padà mú hàtì yí padà tẹ́tọ̀ kọ̀tẹ́ bá wa ṣe ń bí nìyẹn mọ nǹkan tí mo wá ṣe lálẹ́ yìí ni kí ọkọ máa wá da blues mọ́ kínní mi o mo wá ṣiṣẹ́ ayọ̀pá adé ọba ni o ayọ̀ pé mo fẹ́ di ọmọ ọba ni o ẹ jọ mo bẹ̀ yín ni ẹni tó bá ti mọ̀ pé òun fẹ́ fún mi gift òun fẹ́ bú mi lálẹ́ kó má wà bí bàbá mi fẹ́ jọba mádẹni àyẹ́sí bórí bá ń jọba lọ́la o Àyìndé ó ṣe máa dé ibẹ̀ ni ó tiẹ̀ ti dé ibẹ̀ ó bá tán àwọn bínúbínú bí àwọn àyáde bíi pé dádì mi kọrin fún wọn ipò ọba bẹ́ẹ̀ ṣe ń búrẹ́dì ní ẹ̀yìn rí gíláàsì nígbà ipò ọba ipò ọba dára ó ń dùn yìí ní Kẹ́hìndé tó wà lórí YouTube ó yá ó sì máa dé ibẹ̀ o Àyìndé ó tiẹ̀ ti dé ibẹ̀ ó ti dé ibẹ̀ ẹ bá mi fọwọ́ táàpù ẹ má sì bínú ṣe ẹ má fọ̀tẹ̀ ṣe o ó dẹ̀ ti dé ibẹ̀ o Àyìndé inú mi kàn dùn ó ti ṣe Àyìndé wádẹni àyẹ́sí wádẹni àtàtà wádẹni àyẹ́sí bórí bá ń jọba lọ́la ó dẹ̀ ti dé ibẹ̀ o ẹ bá power tap ẹ bá fẹ́ jọba tọ́ba bá wẹ̀ yín náà jẹ́ bá mi power tap Àyìndé akíndé ta ló ní kí n bí Ọmọ́táyọ̀ Peter you said I should ask him for what has he not told you he wants to become the king he's the next king now. Ẹ káalẹ́ o gbogbo ẹ̀yin tèmi tẹ́ wà lórí ètò. Good evening everyone. You can see that Àjọkẹ́ has been very scarce. Yes, I was on holiday. I came back from holiday and so many things to do, you know. Iṣẹ́ wà ń bẹ family so nǹkan tó fà á nìyẹn. Ẹ má bínú. Ẹ káalẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò. If you're joining us for the first time on YouTube, you're welcome to Prevailing Issues with Àjọkẹ́. The only ọmọ Táyìndé bí síta tí ó gbà tí ò tiẹ̀ mọ̀ pé òun bí síta ó ti yé yín ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ̀yin tọmọ Àyìndé àbí kí lẹ feel ẹ̀yin tèmi. My name is Àjọkẹ́. Ọmọ Táyìndé bí tí ò mọ̀ pé òun bí síta. Àwa ọmọ UNICEF, àwa ọmọ Àyìndé nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò. And you know, what we do on this platform is that we're gonna see most of the things that's going on social media, especially if it is just trending issue.
we gonna see. We talk about everything that makes sense. You understand? So tonight, I have come out because of no other person but K1 the Ultimate, King Wasiu Ayinde Marshal, Olórí Ọmọọba Ijebu Òde, the incoming Awujala of Ijebu. Ó yẹ bá mi tà wọ́n látẹ́wọ́. Bí ṣe ń pè wọ́n yẹn orí mi dẹ̀ ń wú. Bí ṣe ń pè Àyìndé orí mi dẹ̀ ń wú. My body is doing me like ọmọọba, princess, ọmọọba. Ẹ ṣáà mọ̀ pé èmi Àjọkẹ́ ọmọ ẹṣin ló kù ní ìsàlẹ̀ kó lè mi. Ọmọ ìdílé ọba ni mí. So inú mi máa ń dùn tí bá rí ẹni tó bá fẹ́ jẹ ọba. Tó bá jọba láti ilé ọba, inú mi máa ń dùn. Ṣé bá ní lálẹ́? It's about King Wasiu Ayinde now making his intention, his interest known to the ruling house of Ijebu land. Tẹ́ bá rántí about when the king, the ọba tó kọ́kọ́ tó wàjà nígbà tó wàjà yẹn, tẹ́ bá rántí gbogbo àwọn tó wà lórí TikTok yẹ kí mi ṣàlàyé fún yín. Alábòsí ló pọ̀ lórí wọn. Tó ẹ̀jẹ̀ àwọn alábòsí yẹn ni Adébímpé, mọ́mì mi kàn báyìí. Wọ́n máa ra glasses, but torí pé wọ́n ṣe àbòsí Àyìndé lẹ́nu, mi ò ní bìlífà glasses wọn. Ṣé rí àwọn alábòsí ló wà lórí TikTok lẹ́nu? Gbogbo ẹ̀yin alábòsí tẹ́ bá bọ̀ ẹ̀ wà lórí TikTok ní agbára Ọlọ́run ẹ̀ ní rí kúlíkúlí jẹ. Ẹ máa fi èpè, máa fi ẹ̀ ní rí kúlíkúlí jẹ. Torí it is so painful nígbà tí nǹkan bá ń tàyàn lára, tó bá ń dùnyàn, tí aláyọ̀ bá ń yọ̀, ẹ má bá wa yọ̀, inú mi ń dùn, ẹ wá bá mi yọ̀, ẹ bá mi power tap, nítorí ẹ̀ nílé power tap, torí ẹ̀ ń bínú orí, ẹ̀ ń lọ fi fìlà dé dodo, ẹ má bínú orí mọ́, Àyìndé ti jọba. But before the ẹ̀yẹn ní sùúrù, mo gbé gbogbo ẹ̀ wá lálẹ́, inú bí mi gan, mo máa ń yẹ kí àwọn èèyàn máa appreciate nǹkan tọ́lọ́ bá ṣe fẹ́ dà, tọ́lọ́ bá ti gbẹ́ dàgbà. Kí lè rí ara ẹ̀ ń bínú sí? Ọlọ́run ti bá Àyìndé ga, so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dẹ̀ mọ̀ pé èmi ọmọ Àyìndé lẹ́ni ẹnikẹ́ni tó bá ṣe nonsense máa jùnù ni, máa jùnù, mi ò tiẹ̀ fẹ́ gbọ́ anything. Gbogbo àbùsí tẹ́ wá ṣe lálẹ́ ẹ lè máa ṣe lọ. So ẹ̀yin tèmi jàre tẹ́ wà ní YouTube èèyàn dáadáa ni yín. Ó kọ́ ẹ̀ pé ọ̀kan kọ́mẹ́ǹtì pé báwo ló ṣe máa jọba, ẹ̀yin lẹ́mọ̀ bí ó bá jọba jẹba, but eléyìí o Àyìndé ti jọba o. Samuel Aláọmọ ayélujára máa tanra mi, ẹ̀yin náà máa tanra yín. Ṣé ẹ̀yin bá wọn tan nílé ọba ni? Ẹ̀yin ní sùúrù. Ẹ̀yin ti Facebook ẹ ṣé gan, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má bá mi share, ẹ bá mi máa pè gbogbo àwọn èèyàn. Wípé Àjọkẹ́ ti dé, ọ̀rọ̀ tí Popsi ẹ̀ ló fẹ́ wá sọ. But before I talk about the kingship struggle, like you know, pé bọ́tàbí tẹ̀ ṣe jà ẹ̀yin ti dé, àwọn Tàyìndé, ẹ̀yin Tàyìndé ẹ má pè yín, ẹ̀yin Tàyìndé ọwọ́ yín dà ẹ jẹ́ kí n rọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin ti Popsi mi ọwọ́ yín dà ẹ jẹ́ kí n rọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ìrọ́wọ́ yín, ẹ máa bá mi power tap. Ẹ bá mi power tap, ẹ bá lọ́ọ̀bù Àyìndé. Ẹ jọ̀ọ́ ẹ help condition mi. Ẹ ṣe àmọ̀ púpọ̀ sí ìfẹ́ ìjọba, ẹ help condition mi. Ẹ ṣe jàre buttermint. Ẹ̀yin Tàyìndé ọwọ́ yín dà ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ jẹ́ ìrọ́wọ́ yín lórí power tapping yẹn kí wọ́n lè mọ̀ pé wo bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ ẹ gbà. Bọ́ kí n tó sọ ọ̀rọ̀ King Wasiu Ayinde lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ jọba. There is an issue that was on, you understand, and that issue is about Bisola Badmus. Bisola had her birthday yesterday. Bisola Badmus, congratulations on your birthday. I wish you all the best. I think she's 42 now. I wish her all the best in life. She has really gone through a lot, and Shemo, gbogbo wa náà kò sẹ́ni tí ò ní one thing or the other, challenges of life. So Bisola Badmus happens to be King Wasiu Ayinde's baby mama. Fún ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ Bisola Badmus, bóyá mọ̀ kíkẹ́ lọ́mọ ẹ káàbọ̀. Tẹ́ ẹ bá mọ̀ Bisola Badmus, Yorùbá actress náà ni. Some years back, it came out that she was pregnant for King Wasiu. It wasn't that it came out. People now started gossiping about her pé òun ni ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ pé kéwọn ló ní ọmọ yẹn, kò sẹ́ni tó mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé dádì mi, Ọlọ́run kẹ́ wọn, wọ́n bímọ púpọ̀ gan. Àyìndé lọ́lọ́mọ púpọ̀, ara wọn lè ní Àjọkẹ́. Àyìndé lọ́lọ́kọ ńlá tó bímọ púpọ̀, ara wọn lè ní Àjọkẹ́. So Popsi mi bímọ púpọ̀ gan. So wọ́n ní wọ́n ti ní problem pẹ̀lú àwọn àti kò lọ ṣẹ́yìn. Nǹkan tá gbọ́n gbà yẹn nìyẹn. But Bisola became very sick about 3 or 4 years ago, and I did a program on Facebook as at that time.
bí Bísọ́lá ṣe sick yìí Alhaji ó ṣàbímọ fàlàjì ìgbà yẹn ni Emmanuel Arọ́pò wà nílé tó jẹ́ ààyò bàbá mi nígbà yẹn ẹ̀pẹ́ pọ̀sí máa láyò every month ni ẹ má bínú so òun láyò bàbá mi ní time yẹn so Emmanuel Arọ́pò was there as the wife as the red rose nígbà yẹn so that lady was very very sick that in fact I was almost going to beg Emmanuel Arọ́pò to please help me talk to my father wípé ọmọ yìí Bísọ́lá need help because nígbà tẹ́mi ti kọ́kọ́ gbọ́ pé Bísọ́lá need help ẹ ti gbàgbé ẹ má gbàgbé pé Àjọkẹ́ wà ní abẹ́ industry tó ń gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ people said you know she was trying to get in touch with King Wasiu Ayinde King was not answering her wípé wọn ò dá lóhùn àwọn èèyàn ní ó need help but she didn't come out Bísọ́lá did not come out for a very long time kẹtórí Bísọ́lá kó tó jáde ó ti ṣe báyìí fún ni torí ọmọ tó ní tìjú ni Bísọ́lá ò jáde for a long time so nǹkan tó kíní yẹn ṣẹlẹ̀ ebi tí ẹ̀ ní kíkan nínú àwọn artist wa kó fọgbọ́n lọ sílé ẹ̀ wípé kó ṣeré ìgbà tẹ́pẹ́ kó mọ̀ọ́mọ̀ kó nǹkan pè mí ni ká gbé jáde kó lè tọrọ owó but she did not ó nígbà tó ń pè pé olóbẹ̀ ń pé kóun má ṣe irú ẹ̀ so for a very long time Bísọ́lá did not get help until nígbà tí one of the artists tó níyẹn lọ síbẹ̀ tí yẹn gbé jáde ṣe rántí that was how people knew that she needed help people contributed for Bísọ́lá little by little ó ń get help yẹn ìgbà tó yá ló ṣe wá jáde gangan níbi a year ago tí ó wá ṣe interview pẹ̀lú Bíọ́lá tẹ́ bá mọ̀ Bíọ́lá Ẹ̀yìn-Ọ̀ká Adébáyọ̀ that's the Yorùbá actress too ó wá ṣe interview in that interview ni Bísọ́lá ló ti lahùn fún gbogbo àwọn àgbáyé pé ọmọ kan ṣoṣo tó wà ní ọwọ́ òun K1 the ultimate lòun bí ọmọ yìí fún kò dẹ̀ sí help bàbá yìí ti abandon ọmọ yìí fún òun for a very long time most people mọ̀ pé K1 ló ní ọmọ mo ti ṣe show kan ríjọ́ kan tí K1 ọmọ tí Fathia tó bí last born Fathia àbí second to the last born tó bá ń ṣe birthday it's a day between òun àti Malik ìyẹn ọmọ Bísọ́lá Badmus anywhere tí popsi mi bá wá ìmọ̀ kó máa ń kí àwọn ọmọ ẹ̀ inú ẹ̀ máa especially ìgbà tí ìyàwó tiẹ̀ ti sá lọ nígbà tí red rose tó mú ìborùn tó gbé sílẹ̀ Alájà Belkis tó sá lọ àtìgbà yẹn dáàdì mi máa ń kí àwọn ọmọ ẹ̀ nígbà tẹ́ pé kò rọ́mọ rí ni Àyìndé torí ọmọ ló ṣe ń ṣiṣẹ́ Àyìndé máa ń kí àwọn ọmọ ẹ̀ so anywhere tí Àyìndé bá wà birthday ọmọ tó blast born ẹ̀ yẹn ó máa kí ọmọ yẹn níjọ́ birthday yẹn ṣàbójẹ́ pàlà ní birthday yẹn á kì tó bá wá di ijọ́ kejì àti táìtàì ìgbà tó wá di ijọ́ kejì mọ́mí mi táìtàì kalẹ́ mà tó bá di ijọ́ kejì tọmọ yẹn ṣe birthday this lady ìyẹn Bísọ́lá á wá gbé ọmọ ẹ̀ sórí internet á kì í á pè ní ọmọ Àyìndé for a very long time o gbogbo ẹ̀rù èèyàn kúkú mọ̀ pé ọmọ Àyìndé ni á múra fún bí Wàsíù ṣe máa múra yẹn á múra á gẹ fìlà fún á ṣe gbogbo ẹ̀ gbogbo àyà náà gẹ́ yẹn máa ń ṣe mí gan pé ó máa ṣe o kí wọ́n kọ ọmọ séèyàn lọ́wọ́ so but Àyìndé ò recognize ọmọ yẹn gbogbo bébí yẹn ṣe máa ń gbé ọmọ yẹn sókè níjọba ẹdẹbà ní pàtà kò ní recognize ọmọ so that last year when she now came out to seek for help in Biola's platform ló wá ṣẹ̀ṣẹ̀ wá grant interview yẹn wípé K1 the ultimate ló ní ọmọ wípé that a long time ago that the child belongs to K1 yeah so ó lè ti ṣe interview yẹn but níbi tí gbogbo èèyàn mọ̀ dáadáa nígbà tí Bíọ́lá nígbà tí gẹ́ẹ̀ yẹn kí ló ń jẹ́ ẹjọ́ kí ló kọ lédì yìí Ẹ̀yìn-Ọ̀ká ẹjọ́ má di oh God Bíọ́lá what's that Bísọ́lá what's that lady's name Bíọ́lá's kìíní interview ló ti wá sọ síta nígbà tó need help gan then olóhùn nídìí bọ́mọ ìṣe máa lọ sí school pé kí K1 kò tiẹ̀ dọ́ kó máa take care ọmọ tán bí. One thing I want to Bíọ́lá Adébáyọ̀ thank you one thing I want you all to know K1 is not the only father tí ó máa ń gbé tó máa ń fi ọmọ sílẹ̀ fún obìnrin o especially ìjọba ti ní mi ò fẹ́ ọmọ K1 kì í ṣe òun nìkan nínú àwọn eléré àbí nínú gbogbo àwọn ọkùnrin Nàìjà
most men nígbà táwa wà ní kékeré tá gbé ìsàlẹ̀ kó lè ní gbé dàgbà. Most of our tá wà nísàlẹ̀ kó ń gbà yẹn. Ọmọ tí ò ní bàbá ló pọ̀ jù nínú wa. Bàbá ti ṣánrí lọ. Èmi kàn wà lucky pé bàbá gidi ló bí mi. Bàbá aláyọ̀ ló bí mi, may so continue to rest in peace. Bàbá tèmi ò kí ń fọmọ ṣeré. So oníkálùkù àti mọ bí àwọn ọkùnrin ṣe máa ń ṣe. But you know, she granted the interview and people were like, K1 should take this child. K1. But since that time, mọ nǹkan tó wà pẹ̀lú Ayinde. Bá forí dólẹ̀. Bá sọ̀rọ̀ Ayinde. Sọ̀rọ̀ Ayinde mọ níwọ̀n. Sọ̀rọ̀ Ayinde mọ níwọ̀n nítorí pé orí ò gbọ́dọ̀ fọ́. Sọ̀rọ̀ Ayinde. Sọ̀rọ̀ Ayinde mọ níwọ̀n. Bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ tán ṣe kò dá wọn lóhùn. Àwọn èèyàn ní wọ́n fọ́mọ yẹn ní scholarship, kò dá wọn lóhùn, kò sọ. But a lot of people started talking about, you know, káwọn obìnrin náà bá ṣe lè bá protect ara wa when it comes to having children for artists. Number one, ọmọ kékeré tó jẹ́ Davido, ọmọ mélòó ló ní? Bàbá kí ló kọ this tí ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ Natasha. What's that Natasha's ọkọ? Two-Face, two baba. That one became father of all nations. So gbogbo wọn bá ṣe máa ń bímọ kiri nìyẹn. Àyìndé ò dá wọn lóhùn, kò sọ̀rọ̀, kò grant any interview concerning that. So just mo wà lólìdé ni mo kàn rí pé bàbá mi ń ṣeré lọ́wọ́. Bàbá mi wà ní ibi tó ti ń kọrin tó gbé máìkì dání. Ni mo bá rí Bisola Badmus. Ẹ jẹ́ ká wò ó náà bóyá a máa rí. Mo bá rí tí Adébọ̀wálé K1 ló bá kí Adébọ̀wálé. Ẹ má bínú o. Ẹ mọ̀ pé a gbọ́dọ̀ má gbé bó ṣe jẹ́ kó wà. Àwa sọ̀tọ̀ bá. Ọmọ ti bọ̀ wálé. Ẹ jẹ́ kí mi lọ bá dádì mi jó. Inú mi dùn. Ọmọ wa ti wálé. That goes. Ọmọ ti bọ̀ wálé o. Ọmọ ti bọ̀ wálé. Ọmọ ti bọ̀ wálé o. Ọmọ ti bọ̀ wálé. Ọmọ ti bọ̀ wálé. Ọmọ ti bọ̀ wálé o. Ọmọ. Ẹ bá mi jó. Ṣẹ́nu yín ò dùn tó bàbá mi gbọ́ ọmọ ni. Ọmọ Kàfáyà Málíkì ọmọ ti bọ̀ wálé. Kàfáyà Ọlọ́run ní pọmọ náà mọ́ ẹ lọ́wọ́. Ó ní sunkún ọmọ. Téèyàn bá ní sùúrù. Ẹ bá mi pàtẹ́wọ́ fún dádì mi. Ó ní Kàfáyà ní sùúrù. Àwọn Kàfáyà máa ń ní sùúrù. Ọmọ ti bọ̀ wálé. You are my daddy. Yes, so àǹtí mi Àṣàbí. Ṣé understand? Mo bá rí pé dádì mi kí Malik ní orí agbo. Apparently, somebody had a party. And I am 100% sure, although let me just be too sure, that Bisola must have told some people, wípé ní alẹ́ yìí la máa fi ojú Ajékùnní sọ. Because, ṣẹmọ̀, for a long time, Bisola gan kò lè lọ sí party táyìndé bá wà. Ṣẹmọ̀ kárẹ̀ náà tún ṣẹ̀bẹ̀ sí ń yá ni. And most of them, tó bá ti kú lọ́dọ̀ Àyìndé yẹn, wọ́n máa ń ṣọ́ra wọn ni wípé mi ní lọ sí party tí máa ti lọ gba èrè ìtìjú. So Bisola for a very long time, you understand, kò kúkú lọ sí party Àyìndé, but ní ọjọ́ yẹn àwọn artist kan ti wà lẹ́yìn Bisola tó sọ pé wo Bisola èyí mú ọmọ ìwà bàbá bẹ́ẹ̀. Bóyá ó ti ń try láti yè pé kíkẹ́ wọn gba ọmọ tó ti pé pé wọn wá gé kọ́mọ tiẹ̀ wá kíyìn. Ẹ ń ṣọdún léyá gbogbo àwọn ọmọ tó ń wà ńbẹ̀.
Grandma kú ọmọ yìí kò sẹ́ni tó lè wọ torí kò sẹ́ni tó lè gbójú wo ẹkùn Àyìndé o. Ìtorí ẹ̀ ni mo ṣe máa ń wo gbogbo àwọn tó ń gbérú mọ̀ pé Àtùpà Yẹ́lò èèyàn wà tẹ́lẹ̀ kí ló ń jẹ́ tí ó sá lọ tó fi dádì mi sílẹ̀ tó serve dádì mi breakfast ẹjọ́ kí ló kọ lédì yẹn náà mi ò tiẹ̀ fẹ́ máa rántí orúkọ ẹ̀ alájà tó ju ìgbòhùn sílẹ̀ kí ló kọ wọn yẹn náà tó ní alájà gbá popsi tèmi létí Emmanuel no ìfẹ́ dárúkọ ẹ̀ ní tọwọ́ sá lọ ní tó ló gbá dádì mi létí mo ní wọn bí grandfather mọ́dà ẹ̀ lé nítorí kò sí ẹni tó lè gbójú wo ẹkùn ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn ọmọ tó jáde ládọ̀ Àyìndé tó jẹ́ pé bí gangan wọn ò lè gbójú wo bàbá wọn and ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń bá ṣiṣẹ́ kò sí ẹni tó ń bójú tó lè wo ojú aláàjì níbi tí iná ti ń dáhùn so for them kan ní Emmanuel agbádádì létí ẹjọ́ ọ̀rọ̀ ranu ní ọ̀rọ̀ tí ò make sense so wípé tí ẹ̀ tún lọ fi kámẹ́rà sínú ilé irọ́ ńlá tó ju gbogbo irọ́ lọ ni kò sẹ́ni tó lè bá ìgbẹ́dánwó ẹ̀ wò so ìyẹn nìyẹn so for her to have had that spirit that day ó ti rò wípé maybe tí ayé bá lè bá a dá sí bóyá tí ọmọ ẹ̀ bá wá kí ẹ lórí stage bóyá wàá lè kúrò ní o bóyá ẹ ti understand and as God will have it when that boy got to the stage daddy mi ò mọ ọmọ yẹn though a lot of people have said nítorí pé ọmọ tó bí síta ni èyí Táyìndé tí wọ́n ṣe pé tó jẹ́ pé ó fẹ́ ìyàwó ẹ̀ ní ṣùlọ́kà tó máa ń kì í dáadáa tó jẹ́ káwọn èèyàn identify mọ́ òun that is Jẹ́mílá nígbà tí gbogbo wa la rí nígbà tí fídíò ọmọ Jẹ́mílá nígbà tí yẹn ń ṣe wòlímọ̀ tí ọmọ Jẹ́mílá kí dádì mi múra lọ ní o torí ọmọ wọn fẹ́ ṣe wòlímọ̀ torí wọ́n gba ẹ̀sìn gan wọ́n gba ẹ̀sìn wọ́n lè máa kírun but wọ́n gba ẹ̀sìn tí dádì mi débẹ̀ tí ó rí ọmọ yẹn wọn nǹkan Táyìndé sọ ni ṣe gbogbo náà la dánú sí Táyìndé ní is this my daughter oh my God is this my daughter oh my God you look exactly like your mother which means that he has not seen that child for a very long time and ṣé mo gbogbo èèyàn bú wọn gbà yẹn wọ́n ṣe but nígbà táwọn èèyàn wá mú yẹn sìn tó fi sọ fún Bísọ́lá pé torí pé kò fẹ́ Bísọ́lá kò ṣe pé torí pé kò fẹ́ Bísọ́lá wọlé kò pé torí pé kò jẹ́ káwọn identify Bísọ́lá mọ́ òun ni but because bí lifestyle Alhaji ṣe rí nìyẹn ẹ má bínú sí popsi mi ṣe gbọ́ bí lifestyle wọn ṣe rí nìyẹn nígbà míì ó ní àwọn ọmọ míì tó yẹ pé wọ́n ní lock lọ́dọ̀ wọn màmá wọn gbé wọn wọlé màmá wọn tọ́jú wọn gbà tó dẹ̀ tó àsìkò Alhaji jẹ́ wọn ọmọ so ó máa ń rí bẹ́ẹ̀ so when he saw the child he didn't even recognize the child but at the end of the day ó kí ọmọ yẹn mọ́ rẹ̀ ó lé ọmọ Bísọ́lá kò kí ọmọ rẹ̀ sorry ẹ má bínú kò kí ọmọ yẹn mọ́ rẹ̀ dádì mi ò kí ọmọ yẹn mọ́ rẹ̀ but wọ́n jẹ́ kó yé wa wípé ọmọ ti bọ̀ wálé lórí stage àwọn wọ́n jẹ́ ká mọ̀ wípé ọmọ ti bọ̀ wálé like I said Bísọ́lá wanted just one thing on that day she just wanted a closure for that child I know a lot of people have said she shouldn't have done that ọkùnrin tí ò bẹ tọ́jú ọmọ ọkùnrin tí ò bẹ wo ọmọ ọkùnrin tó ṣe kinní kan tí ò fẹ́ kó identify ọmọ pẹ̀lú ẹ̀ ṣe rí bọ́rọ̀ ṣe máa ń rí lára oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I did a short video 10 minutes and I was talking about some of us ladies how we date married men not even Ababiola alone now. Ní kéèkìsì alábòsí ni yíjàre Ọláwálé you are welcome alábòsí àwọn ní kéèkìsì ó ní àwọn kan tẹ́ pé mo mean wà ní alẹ́ yìí mo máa show wọn ni tó bá ti sọ̀rọ̀ nípa dádì mi bá máa sáré attack wọn bá sọ̀rọ̀ nípa dádì máa sáré attack wọn àwọn alábòsíà so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn so I talked about we dating married men and most women that they want to trap men down with pregnancy most àwọn obìnrin àmọ̀pọ̀ máa ń ṣe àwọn mìíràn máa gbé pé olórin lélẹ́yìí eléré lélẹ́yìí gbajúmọ̀ lélẹ́yìí tọkọ̀ máa lóyún Àyìndé lè pàdé ẹ̀ lálẹ́ yìí lásán kó mọ̀ pé mo mọ̀ pé tí bá kí ṣáà ti ẹ̀bí kan fún bóyá máa jogún nínú ilé Ìjẹ̀bú yẹn àánú gbogbo yín ṣe ní ọlọ́ọ̀dẹ́ rí tẹ̀rí píìnì jẹ́ ń bẹ̀ so most of them they want to ní kí Akínsánmi
How are you? Níyì Akínsọ́lé brother mi ṣe wà okay. Ẹ kú jọ́ mẹ́ta. Ṣé mọ̀, some of them obìnrin máa ń ṣe dáadáa. Nígbà tá a wà nísàlẹ̀ Èkó, ẹ yẹ kí n sọ fún yín àwọn ìyá gọ́tà yẹn ẹ mọ̀ tó máa ń ṣe ni. Ẹ kiri tó bá kú ni. Níjọ́ òkú aṣẹ́wó. Ẹ wo báǹdì máa ń pọ̀ lọ rẹpẹtẹ ni. Àwọn ìyá gọ́tà ìlẹ́kọ̀ọ́ yẹn wọ́n máa ń bímọ káàkiri ni. Wọ́n máa ń bímọ tó bá ti pé eléyìí lówó wọ́n á bímọ kan fún eléyìí lówó wọ́n bó ṣe ẹ lọ bí gbogbo àwọn tó ń gbé sàlẹ̀ Èkó ẹ rò pé mò ń ṣeré ni bá ṣe ń ṣe sàlẹ̀ Èkó nìyẹn àwọn wá bàbá olówó wàá bímọ káàkiri olówó márùn ọmọ ẹ àjogún lékiri oníkálukú àgbọ kò ṣe pé wọn àjà lógún ẹyọ kan oníkálukú àjogún Mr. He Mr. Salami Mr. Adébáyọ̀ Mr. Ogogo Mr. tó máa bí káàkiri ni so bó ṣe ń ṣe nìyẹn so most ladies as at that time wọ́n máa ń ṣe gan àwọn ọmọ ọ̀sìn náà most of them feel pé well you think you can trap a man down and I did a show I did a 10-minute thing and I talked about it and one thing but that's okay you're welcome ma. One thing I want you to know tonight, I got a lot of messages concerning that video that Bisola is not just a one-night stand. And I really want us to know, you understand? I know she only wanted a closure for that child that night. She wanted the whole world to know. She wanted the child to know that Baba. She wanted the industry àwọn tó kù ní industry tó gbogbo industry gan Ọlọ́run má yẹ kí dájú mi tẹ̀ tí fẹ́ẹ̀ lágbègbè wọn tán. She only wanted them to know the truth. Aduski, thank you ma. She wanted the industry girls and everyone that emo a máa ń ṣèkí ara wa gan gbogbo ayé ni. Ó fẹ́ kán mọ̀ òótọ́ ni pé look ọmọ yìí kéwọ̀n ló ní ọmọ yìí. Abániṣe, how are you sir? Thank you so much. Wípé ọmọ yìí Aduski, all of you gifters, thank you. You know, ó fẹ́ kán mọ̀ pé ọmọ yìí ọmọ K1 ni. At the end of the day, I am telling you, unless if my father becomes the king that is going to be by God's grace, àfi tó bá di ọba Ìjẹ̀bú, bóyá wá kó gbogbo àwọn ọmọ yẹn mọ́ra. But for now, Bisola Badmus, I am sure she's not expecting anything, any magic from that day. That's the sincere thing about it. Because even you will know pé ó bá ìdè lójijì ni. And ẹ wo tuale fàyìndé tuale ẹ jẹ́ kó bá ẹni nǹkan bá ẹ lójijì ó dẹ̀ ti compose orin òun ló ń pè ní olórin. You have a son for K12 in UK. K-Delicious ẹgbẹ́ wà máa ń gba àṣẹbẹ́mi ní wà London máa bá yí gbọ́ ọmọ yín ẹ máa gbé bọ̀. Ṣẹ́mọ̀ kò bá lójijì ẹ wo ọmọ tó pé kò mọ̀ pọ́n ń gbọ́ ọmọ bọ̀ wá bá òun kí á dáàdì mi ti compose orin ọmọ ti bọ̀ wálé o ọmọ ti bọ̀ wálé dáàdì mi ti ń ṣe ṣìnà ó ti pẹ́ kí á ó gbọ́ ọmọ wọlé lójú agbo. So many things like that and I'm sure, like I said, she wasn't expecting any magic from that day. She wanted closure for the child. She wanted closure for herself. And I'm sure Bisola mọ̀ pé tóun bá kú lẹ́nu ọkàn òun balẹ̀ pé òun jẹ́ kí ọmọ ẹ mọ bàbá ẹ mo ti fi bàbá ẹ mo ti fi wọ̀nyí lọ́jọ́ ayé ẹ wọ́n ti máa kọ́ mo wà 100% sure wípé àfi dáàdì mi bá máa pa irọ́ àyíndé òde kí n pa irọ́ kàn máa ń sunkún ni. ẹ lọ tẹ dáàdì mi nínú dáadáa wọ́n á ti máa pè wọ́n Bísọ́lá ti máa pè wọ́n á ti máa bẹ̀ wọ́n àyíndé gbọmọ ẹ̀ yìí àyíndé jọ gbọmọ yìí àyíndé kò dá lóhùn ni o mo mọ àyíndé o mo ti gbọ́ ẹ̀yin ẹ máa wò. So ló ṣe máa ní well bóyá tí bá gbé ọmọ wa bá lójú agbo kò ṣáà lè tí ọmọ dànù kò lè tí èmi náà dànù ó ti yé mo dẹ̀ ṣọ́ pé gbogbo àwọn bọ́ìsì yẹn ọlọ́run wo kéèsì gbogbo yìí èyí tẹ́ gbọ́mọ wọlé tí yẹn bá yín jọ yìí. But at least for Bisola Badmus, I'll tell you a little thing about what I heard. They said allegedly that K1 actually dated Bisola, that she was not a one-night stand babe. I have Auntie Ashabi, she told me everything. She was part of the celebration of Kadorawa lórí stage yẹn lórí ọ̀rọ̀ Bisola. Wọ́n wà lára àwọn ìyá ìyàwó, wọ́n wà lára ìyá ọkọ, ṣé mo. So wọ́n ṣàlàyé fún mi dáadáa pé Àjọkẹ́
èkí ẹ̀yìn máa mú dáadáa náà èwo ni pé one night stand Bísọ́lá kì í ṣe one night stand mo ní èmi ò mọ̀ èmi kò gbogbo àwọn tó máa ń gbé wá ká dáàdì mi ni dáàdì mi dẹ̀ máa dán wọn ó dẹ̀ máa fi wọ́n sílẹ̀ ó ní kò rí bẹ́ẹ̀ o wọ́n ní Bísọ́lá actually dated Bísọ́lá and àwọn gangan ni wọ́n fún Bísọ́lá ní orúkọ ọmọ wọ́n dẹ̀ pé àwọn band boys kọ́ lọ sọ ọmọ lórúkọ nítorí pé Àyìndé máa ń fẹ́ wọn pọ̀pọ̀ nígbà yẹn Àyìndé was dating another maybe 2 or 3 of them as at that time allegedly torí sáà ní bá lọ jẹ ọba tó máa lọ sọ pé kọ́ wá bẹ́ mi lórí ó ti yé yín ẹ mọ̀ pé wọn kì í sọ̀rọ̀ bad allegedly so that allegedly he was dating other ones in fact ẹ má jẹ́ ńlá allegedly torí gbogbo wa mọ̀ pé ó fẹ́ Bísọ́lá ọmọ alùgbàlùgbà ńgbà yẹn mo wọ́n tí èmi àti Abèlànre ọ̀gá wa nígbà yẹn a lọ mu ọtí pẹ̀lú ọkọ mi ń jọ́nà àwà níbi tí mo ọtí lọ́dọ̀ Dennis ní Èbúté Mẹ́ta bẹ́ẹ̀ ni inú ọmọ alùgbàlùgbà Bísọ́lá ọmọ alùgbàlùgbà inú ẹ̀ ń dùn níbi tó wà ló ń ṣe yẹ̀yẹ́ ó gbé fóònù gbà yẹn ní àṣẹ ń lo fóònù pàǹdàrà yẹn ó mọ̀ láòdẹ̀ òun wà nílé Àyìndé ti travel kíníkan ó ń gbé ilé ẹ̀ bí ìyàwó gangan ni kí dáàdì mi tó ṣàbù ẹ̀ ní breakfast nínú gbogbo àwọn obìnrin ọmọ burúkú yẹn ló sorry ìyá kò yẹ kí wọn máa bú ìyàwó èèyàn òyìnbó yẹn ó dẹ̀ sá lọ ìyẹn nìkan ni others dáàdì máa ń ṣàbù wọn ni so ọ̀sán kan òru kan ló ní ọmọ lògbàlògbà gan ló sọ pé what kó ẹrù ẹ kí n tó délé kó ẹrù ẹ nísinsìnyí má jẹ́ ń bá ẹ ń lé mọ́ so as at that time what I heard was that Alhaji told this girl ìyẹn Bísọ́lá má jẹ́ kẹ́nibọ̀dì mọ̀ pé mò ń dún ẹ ngbà tó tún wá bímọ tán ó tún wọ́n ọ̀nà ẹ̀ má jẹ́ kẹ́nibọ̀dì mọ̀ pé mi ni mo ní Malik tó wà lọ́wọ́ ẹ̀ I will do everything as a father to that child like I've always said nǹkan tó bá pè ẹ́ lóbìnrin ni obìnrin mi ò lè gbà á ẹlòmíì láìkí kó showcase ọkọ tó bímọ fún ní wá surprise pé àwọn ọmọ mi tó ń gbé kiri ní Nollywood Àyìndé ló ní wọn you will one day ẹ kàn rí pé níjọ́ òkú dájẹ́ ẹ náà kò ń ṣe nísìnyí o tó máa pé 200 years ẹ kàn rí àwọn ọmọ tó máa kó wá sílé wa ni you will not be surprised pé àìmọye ọmọ àwọn Nollywood actress yẹn Àyìndé ló ní wọn nínú wọn I am not naming any name o but I am just telling you the truth. So he actually warned her, according to what I heard, don't say it to anybody. Pé mi ni mo ní ọmọ. Wọ́n ní Bísọ́lá ló lọ ń sọ fún àwọn èèyàn allegedly o. Àyìndé gan ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wípé but later he got to know that people were now ẹ̀dẹ̀ mọ àwọn ladies yẹn wọ́n ti máa búra wọn wọ́n lè lọ bá a gan pé sọ Alhaji ẹ̀yin lẹ́nu lọ́mọ tó wà lọ́wọ́ Bísọ́lá aṣọ ẹ̀yin lẹ́nu lọ́mọ tó wà lọ́wọ́ Bísọ́lá Alhaji kẹ̀rẹ́ á bẹ̀rẹ̀ ẹkú èmi bẹ́ẹ̀ láti fi dẹ̀wẹ̀ ẹkú sọ́dẹ̀ wà láyìí ta láyìí ọ̀rọ̀ yìí o ẹni bá mi dọ̀rọ̀ yìí o ẹni sẹ́yìnsì láti mi á bẹ̀rẹ̀ ẹkú you understand láti mi á bẹ̀rẹ̀ ẹkú fún wọn pé èmi kọ́ mo lọ ọmọ lọ́wọ́ Bísọ́lá Bísọ́lá pàgọ́ mọ́ mi ni in fact mi ò ṣí skẹ́ẹ̀tì ẹ̀ wò rí so and that was how they said she lost out in the relationship and Alhaji felt like èèyàn tí ẹ lè fàṣírí pamọ́ sí ẹ lọ́wọ́ kò bímọ àìmọye ọmọ níta àìmọye Bello nílọrin àìmọye ọmọ tí mo bí tí wọ́n mọ ilé mi ìwọ wá ní ẹgbójú gbáyà ó lọ ń sọ kiri pé mi ni mo ní ọmọ owó ẹ̀ mo sọ ẹlòmíì ó pè é ní ẹ wo ilé Ọ̀ọ̀ni nísìn obìnrin tó wà ń bẹ̀ 6 ni dádì mi kó síta dádì mi kó ọmọ ìyàwó 6 ìyẹn Ọ̀ọ̀ni of Ifẹ̀ ìkọ́yì sunkún wá bá mi lálẹ́ àná ó sun ẹkún ẹlẹ́kún egbére ni ó ké wá bá mi ní alẹ́ àná ó ké ní tààràtààrà ó ní popsi wa kábíyèsí tó ṣe 10 years anniversary lẹ́nìí. By the way, congratulations to Ọọ̀ni of Ife. Wọ́n pé 10 years on the throne. Wọ́n ní wọ́n pé 10 years on the throne. Lágbára Ọlọ́run, ọmọdé lẹ fi jẹ ọba o. Kábíyèsí wa Ọọ̀ni
yẹ̀yẹ̀ ọmọdé lẹ fi jọba dàgbà fi orúkú jẹ fi orúkú jẹ ẹbí ọlọ́run ọba màá lọ kọ́ Yorùbá abẹ́ kíní yẹn á di òkìní mọ́ yín lọ́wọ́ ọmọdé lẹ fi joyè lágbára ọlọ́run ọba ariwo òkì ń kọjọ́ òkìkí òkì ń pa kíní kan kí lórúkọ ẹ̀fẹ̀rì gíjọ́bì kábíyèsí Ọ̀ọ̀ni Babátúndé dàgbà dògbò 10 years Ògúnwùsì kábíyèsí wa Ògúnwùsì darúgbó dàgbà kábíyèsí wọ́n di 10 years lórí oyè pẹ̀lú gbogbo ariwo táyé palẹ̀ wọn lórí pẹ̀lú gbogbo kinní kan wọ́n yìí dé kíni wọ́n di 10 years kábíyèsí pé 20 pé 30 pé 40 pé 50 lórí oyè Junior TV sísítà mi pé 60 lórí oyè pé 70 lórí oyè bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ kábíyèsí wa Ògúnwùsì mo rí pé nísìn ọmọ ti pọ̀ láàfin aya ti pọ̀ láàfin to the extent pé aya kan ń sun ẹkún lọ́wọ́ fún mi mo ní mọ́kẹ́ yéèké ọmọ yéèké ṣèbé dádì mi ní bọ́ọ̀sì yẹ ó ń ké gidigidi ni torí ó fẹ́ di ìyàwó kábíyèsí wọ́n dẹ̀ yìí fi pamọ́ sí ẹ̀yìn agbo ó yìí ń jẹ́ ayaba wọ́n pọ̀ bẹ́ẹ̀ so nǹkan tó bá pé èèyàn ni nígbà tí kábíyèsí kó obìnrin 6 ọ̀tọ̀ọ̀tọ̀ tọkànlẹ̀kùn 1 2 3 4 5 6 tọkàn ilẹ̀kùn 6 gbogbo àwọn ayé kígbe wípé what 6 ilẹ̀kùn at once nígbà tí olórí Naomi lọ wọ́n bínú kó 6 wọlé gbogbo èèyàn kígbe wọ́n wá wo àwọn ladies yẹn àwọn èèyàn bú wọn wọ́n ní àwọn lójú tì educated àwọn míì kó ilé ọkọ sí ilé kan wọ́n lọ fẹ́ irú Tọ́pẹ́ yẹn ti Tèmítọ́pẹ́ yẹn èèyàn kan gbé story ẹ̀ tẹ́ bá rántí bá ṣe story yẹn wọ́n gbé story Tèmítọ́pẹ́ wá gangan ni wípé bó ṣe fi ọkọ ẹ̀ sílẹ̀ tó lọ fẹ́ kábíyèsí another but as at that time I said one thing I said if you're comfortable being a 6th wife why not it's your choice if I decide to marry the Ooni of Ife today and I decide to leave my husband and become the 7th wife it is my choice. Some people cannot do polygamy and I felt that was how this particular lady, the first woman, the second woman, Olori Naomi felt she couldn't cope and she left. And gbogbo àwọn tó left because ogun bínú kọ́ ni wọlé lẹ́ẹ̀kan náà ni àwọn tó hide sẹ́gbẹ̀ẹ́ kan nígbà yìí. Ẹ ṣáà rántí nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n jáde fúnra wọn tó sọ pé àwọn ò mọ obìnrin tó ń sọ pé òun ìyàwó ìyẹn Abẹ̀bẹ̀lúbẹ̀ kí ló ń jẹ náà ìyàwó wa yẹn kí ló ń jẹ náà Abẹ̀bẹ̀lúbẹ̀ what's her name? My daughter my son is the king of Ife kí ló ń kọ Abẹ̀bẹ̀lúbẹ̀ kí ló kọ lórí tó bẹ jù nù wọn yẹn Ashley nígbà tí Ashley tí yẹn jáde tó ń ṣe kábíyèsí ni mà kí yín o ọba ń kí yín o ọba ń kí yín o ìgbà yẹn náà mi ṣe ẹ lọ ni o ló ń lọ káàkiri ọba ń kí yín o ọba ń kí yín o thank you àti kábíyèsí you greeted him àti kábíyèsí ní ìmàmọ́ nígbà tí wọ́n bí kábíyèsí ní orí BBC kábíyèsí ẹgbẹ́ wọn lè fẹ́ èèyàn ó dáhùn ọmọ return sọ lórí táwọn ti gbéyàwó wá so at the end of the day she is now one of the oloris inú ẹ̀ ń dùn kiri báyìí ni ó wà nínú àwọn olórí tó ń pàṣẹ gidi báyìí torí obìnrin tó wá sunkún bá mi lánàá òyìnbó ló wá sunkún o do you know madami you don't know madami mọ royal highness wife madam if you know the olórí òyìnbó let me know I will come and give you the full gist of madami on Sunday because I promise that I am going to shout out she is olórí ó fi hàn mí pé kábíyèsí fẹ́ òun ó ń sun ẹkún gidi ni ó ní àwọn olórí kan wọ́n yọ òun lẹ́nu wọn jẹ́ kóun náà tiẹ̀ showcase ara wọn gẹ́gẹ́ bí olórí so like I said there are times where pé it is what you feel pays you lọ́síkò you know ó sunkún gidi ni o so ó máa nǹkan tó bá pè é ni so irú ẹlòmíì tí Àyìndé sọ fún pé look mi ò fẹ́ kẹ́nìbọ̀dì mọ̀ pé mò ń jó ẹ ẹlòmíì àbílí pé wẹ́ jẹ́ kí kúkú dákẹ́ kí máa ṣe side chicken mi lọ bóyá
Àyìndé ń ó fún lówó á dé ọ̀rọ̀ máa jókòó òun ò ní ṣàyà gbàgbà pé mo fẹ́ wọlé by all means torí tó bá wọlé wàá tún sunkún jáde I don't know I don't know if you go inside yo Àyìndé dé ọba orin wá sí wo bó ṣe máa wọlé náà wọn á tún jáde ó ti yé yín. So there are some ladies that will just say, okay, let me just stay put and I'll mark off for pamọ́. Sure you understand. So, Adejoke. Okay, Adejoke Adesebutu, that's fine. Don't worry about that. She was married before I think she left her husband a long time before she got married to Oni. But she was once married. So, now, because I got all our gbogbo kini wọn ẹ ti gbàgbé ni mo ní gbogbo kini wedding yẹn mo gbé wá nígbà yẹn o wedding olórí Tèmítọ́pẹ́ gbogbo wedding wọn wedding picture àwọn àtọkọ àtàwọn ọmọ gbogbo ẹ mo gbé wá nígbà yẹn mo lè lọ wá show yẹn ó ti pẹ́ gan tí mo ṣe ó ti yé yín. So like I said nǹkan tó bá pè èèyàn ni so I think she got it wrong by telling others. And àwọn yẹn náà wọ́n máa jealous ẹ pé so òbí mo Fáyìndé èmi náà bóyá ìdílé ti ní kí èèyàn kan lọ ṣẹ́ oyún torí allegedly as we heard wípé èèyàn kan gan tó ní oyún oṣù kìíní kan láti mí ní kó lọ gbé jáde báwọn ò ṣe mọ́ torí ó lọ dóko nínú àwọn artist náà ní o mi ò dárúkọ èèyàn o. So there are times pé gbogbo àwọn yẹn gan máa jealous ẹ pé ìwọ wá bímọ Fáyìndé and all that and you could see that day. What I saw in Bisola's eyes were like, ṣé mo kó máa wọ ọkùnrin pẹ̀lú love tó ṣó ẹ nígbà yẹn torí tó bá ní wọ́n gbé èèyàn débẹ̀ lover boy Láyìndé ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ wọ́n máa ń gbé obìnrin débẹ̀ with love good one o wọ́n máa fẹ́ wọ́n máa ṣó ẹ ní love tó yẹ pé you feel like you are the only one in the whole world. Ẹ mọ̀ wá àwọn ọkùnrin tó máa ń ṣerú yẹn àwọn èèyàn ní narcissist ló máa ń ṣe yẹn they will show you so much love that you will feel like you are the best thing that's ever happened to anybody. And I could imagine how Bisola was watching him that day like is this the same K1 that was promising me everything? And for a very long time she never saw him eyeball to eyeball until that day. So, mo kàn fẹ́ wá correct that impression. She wasn't a one-night stand. No. Alhaji loved her, according to what I heard, because ẹ mọ̀ pé Alhaji ò kì í dúró ọmọ dúdú, but òun ó dúdú ẹ̀ fine. Ó dẹ̀ tún ogun nǹkan tó Alhaji máa ń like lára obìnrin. Ó wá síwájú ó lẹ́yìn. He get in front, he get in back, gbogbo ẹ̀ ló pé sí lára. So, everything ló pé sí ní ara. So surely wọ́n ní wọ́n date ara wọn but Alhaji ò fẹ́ kí o ṣe Alhaji Akaf sister mi ẹ káàbọ̀ mà so kò fẹ́ kọ́ mọ̀ wọn mọ́ ni. So that was what happened and that was how the relationship broke and you know oníkálukú abiti ẹ lára àwọn èèyàn blame Bisola wípé at least you know the kind of a person this man is. Ó mọ gbogbo àwọn tó ń fẹ́ ní industry but gbogbo yẹn ó ti di kíni ó ti di story you understand ó ti di story yé mi ó ti di pé ó fún ní ọmọkùnrin tẹ́ bá wo nǹkan kan o nípa ọmọ tá à ń sọ yìí wọ́n ní tó bá ní wisdom orí ọmọ yẹn ló pín sí ìyẹn Malik ọmọ kan ṣoṣo tí lady yìí bí mo imagine ká nílò tó Bísọ́lá lọ ṣẹ́ oyún yẹn nígbà náà ó lè má lọ́mọ mi mọ́ láyé because according to ẹlòmíì tí mo tún gbọ́ story èèyàn yẹn tí ẹ máa ń sọ wọ́n ní ó dìdí bẹ̀ Bísọ́lá pé kó lọ fọ inú fóun pé Bísọ́lá lòun ò lóyún rí ọ̀tọ̀ níbi tí mo tún ti gbọ́ yẹn lórí social media nìyẹn but tó bá gbé lóòótọ́ òótọ́ kọ́ you can imagine pé that is the only child tí Bísọ́lá ní torí mi máa ń tu ọmọ tó ń gbà yẹn mo ní àkílẹ̀ tí ò lè lọ ṣẹ́ oyún àdúpẹ́ fọlọ́n pé kò ṣẹ́ oyún yẹn ká ló ṣẹ́ oyún yẹn ó lè má bímọ mímọ́ láyé àìmọye mo ní ọ̀gbẹ́ tó ṣẹ́ oyún fún ọkọ tó fẹ́ travel abroad torí bọ̀bọ̀ yẹn fẹ́ travel abroad and ó rò pé kò ó dẹ̀ bẹ̀ girl yìí pé kò jọ when we were in the university mo fi gbogbo ohun tí mo ní mo fi búra
ó bẹ̀ pé kó lọ ṣẹ́ oyún yẹn fún òun, ó dẹ̀ ṣẹ́. My friend is 60 as we speak, kò tí ì ní ọmọ mi láyé. Ká ní kò ṣẹ́ oyún yẹn ní ọdún náà lọ́hùn, at least a ní ọmọ yẹn, bó jẹ́ ọmọ yẹn nìkan ló ń wò lójú. Ṣé mo di regret ọmọ máa ní dọjọ́ alẹ́ ẹ̀ ni wípé ká lóun ò ṣẹ́ oyún ọmọ yìí, at the end of the day bọ̀bọ́ yẹn ò tún wá fẹ́ o. A máa wò pé ká lóun ò ṣẹ́ oyún ọmọ yìí, ṣebí ọmọ yìí ló máa jẹ́ ọjọ́ ọ̀la òun. So there are times where pé gbogbo nǹkan ká máa fi ọpẹ́ fọ́lọ́run ni. If God has designed something to be, it will definitely be like that. Ẹ tí mò ń sọ yìí over 60 now, kò tí ì gbọ́ pá kò gbọ́ pé mo fi gbogbo tí mo ní mo fi búra, mi ò fi ṣeré. You understand? So there are times where pé ọkùnrin mi á ní kò lọ ṣẹ́yún, ká ní Bísọ́lá lọ ṣẹ́ oyún yẹn gbà yẹn, ó lè má bí mi. Bọ́ eléyìí wọ́n ní Bísọ́lá kò tiẹ̀ ní kí Bísọ́lá lọ ṣẹ́, òun kò bí kí Bísọ́lá bímọ fóun. So many of obìnrin mi tó yẹ pé wọ́n ń wojú Olúwa, mi ò ní tíwú ẹ̀ bá ṣẹlẹ̀, but just be careful because kò sẹ́ni tó gbàdúrà pé kóun máa gbé àdágbé àdáfà kò dáa fóbìnrin. So for Bísọ́lá, I wish her all the best. At least for now, ó ti mọ̀ bí tí ọmọ ẹ̀ ti mọ̀ pé bàbá òun gangan ni Àyìndé, bó ti mọ̀ tẹ́lẹ̀. Number one, Àyìndé ọmọ yẹn jọ yín. K1 the ultimate. Ọmọ yẹn jọ yín bí ọmọ yín tó máa ń tẹ̀lé ṣíkìní, ó máa ń tẹ̀lé yín jáde ńgbà kan. Ọkùnrin Àyìndé tó ní tí irun ojú ẹ̀ dàbí irun ojú tó fẹ́ weave báyìí. Bí irun ojú dádì mi ṣe rí bẹ́ẹ̀ ni irun ojú ọmọ yẹn náà ṣe rí. Wọ́n wá ròyìn pé wisdom tí Alhaji ní, because àwọn èèyàn tó bá mọ K1 the ultimate, wọ́n ní apart from pé wọ́n jẹ́ eléré, wọ́n ní tó bá ní brain box, wọ́n ní orí yẹn ni. Ẹ gbàgbé kó dórí owó, wọ́n ní orí ìmọ̀, wọ́n ní is a very brilliant man. Fẹ́mi Oyíndàmọ́lá Ọlájọsìn, thank you. Ọmọ wọn tó jẹ́ Fẹ́mi yẹn, òun ló jọ Alhaji jù láyé àti lọ́run. Ìfẹ́ Alhaji tẹ́ bá fẹ́ ṣe DNA fún gbogbo wọn, ẹ má ṣe DNA fún Fẹ́mi yẹn jọ ní. Kí ló dé? In fact, irú Fẹ́mi yẹn tẹ́ bá fẹ́ tó ẹgbẹ́ ìṣe 419, ó jẹ́ kẹ́ máa lò fún 419. Ó ti jọ dádì mi jù. So irú ọmọ yẹn tó jọ dádì yẹn, bí wọ́n ṣe ní brain Àyìndé, bí brain ọmọ Bísọ́lá ṣe rí nìyẹn. Wọ́n ní Malik is very brilliant, full of wisdom. Pé gbogbo àti gbogbo tí wàhálà tó pọ̀ gan, ọmọ yẹn máa ń dúró ó máa ń sọ̀rọ̀ bí àgbàlagbà. Pé iye àtúwò ń gbà mí pé àjọ̀nú wo mò ń bá gbé. Bí gbogbo àwọn ìyàwó Alhaji ṣe máa ń wo Alhaji bí àjọ̀nú nìyẹn o. Àjọ̀nú ọmọ lè mọ̀ mú gbọ́. Ọlá Ṣéhù jọ àjọ̀nú ni Àyìndé. So Àyìndé gangan bọ́mọ yẹn náà ṣe ń ṣe nìyẹn. Do you understand? So èwo ni Bíọ́lá, èwo ló ń jẹ́ Bíọ́lá mi mọ́ Dame King mi, èwo ló ń jẹ́ Bíọ́lá nínú àwọn ọmọ wọn. So àwọn ọmọ tó jọ nìyẹn tó ti yé yín. So ọmọ yẹn jọ Alhaji. Èmi wá fẹ́ bẹ̀ yín o. Bóyá ẹ ti di ọba o ẹ ti di ọba, whichever way. Mo kàn ní ìgbàgbọ́ wípé nǹkan tí Bíọ́lá wá ṣe ń jọ yẹn ó achieve it. And you could see betrayal written all over her, like, God, is this the same man that promised me love, that promised to look after this child? You understand? But thank God, Alhaji ò disgrace ẹni join. You understand? We thank God. And secondly, ẹ rí pé ọmọ yẹn gan K1, ẹ pé ọmọ yẹn gan ò dùn. Èmi fẹ́ bẹ̀ yín gẹ́gẹ́ bí bàbá, torí bàbá ẹ bímọ púpọ̀ o Alhaji. And sincerely, àwọn ẹlòmíì lè máa wọ́n lè ní wà yín ò dá. Èmi ò mọ yín, wọ́n náà wọ́n lo gbogbo ẹ̀yin ẹlòmíì tẹ́ máa ń bú mi pé mo máa Àyìndé, mi ò máa Àyìndé rí wọn mọ̀ mí. I just love his personality. I love him. You understand? I just love him. Now, by me, you can't explain why you love somebody. So, irú bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ yín yẹn, ọmọ yín tẹ́ fi àtọ̀ yín bí, you understand? Tó jẹ́ pé ẹ ti accept ẹ̀, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, wọn ò ní gbà ṣe yín ṣe o lórúkọ Jésù. Mo mọ̀ pé àwọn kan ti fún ọmọ yẹn ní scholarship, no matter how little. And I'm sure Bisola isn't even expecting money for now, because ìgbà tí Bisola tójú kan gangan, you were not there for her. But we understand what it is like. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ fa Malik mọ́ra, ẹ fa gbogbo àwọn ọmọ yín tó kù mọ́ra. Sincerely, bóyá tó bá di kábíyèsí tán ṣá,
torí mo sure pé Malik ní kọ́kọ́ ni ọmọ tó wà níta. Alhaji, mo sure pé Malik ní kọ́kọ́ ló wà níta. In fact, Kasha Mawo, you are just like any other man, so I won't blame you. But ó máa ń da kẹ́ jẹ́ káwọn ọmọ yìí mọ́ra wọn. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ yín kó wà in unity. Kó tó di pé ọlọ́jọ́ máa dé. Ó yé yín sà. Gbogbo àwọn ọmọ tẹ́ mọ̀ pé wọ́n wà níta. Ṣé mọ̀ pé ẹlòmíì Ọlọ́run fún ní gbogbo nǹkan. Ṣùgbọ́n lè ní nǹkan kan ṣoṣo pé kò tíì mọ̀. Alhaji, mo gbọ́ story èèyàn kan. Èèyàn mi, love you, Ayọ̀fẹ́. Bóyá tẹ́yìn náà bá di ipò ọlá, tẹ́ bá dé ibi ọba yẹn, ẹ gbọ́ story yẹn. Wọ́n ní bí màá yìí ṣe bímọ púpọ̀ jọ náà nìyẹn. Tí àwọn ọmọ yìí tí ò fi wọ́n mọ́ra wọn. Nígbà tí bàbá yìí wá kú tán, tí gbogbo àwọn ọmọ yìí wá jáde, Ayọ̀fẹ́, God bless you, tí wọ́n wá jáde, ó wá di ogun, ó di wàhálà. Because àwọn ọmọ tí, Ayọ̀fẹ́, thank you so much sis. Àwọn ọmọ tí bàbá gbà ní ọmọ ní ọjọ́ ayé ẹ̀, wọn ò jẹ́ kí àwọn ọmọ ọ̀tá kí wọ́n wọlé. Aláyé ẹ̀jọ́, mo fẹ́ kẹ́ ẹ̀jọ́ nítorí Ọlọ́run. Tó bá pé ẹ fẹ́ ṣe DNA fún gbogbo àwọn ọmọ yín kẹ́ tó kú. Àti àwọn tó wà níta tí kò sí ẹ̀dá Ọlọ́run tó mọ̀. Kó má di pé ẹ débi ipò tí ẹ máa dé lágbára Ọlọ́run. Kẹ́ wá wọ bí 120. Torí ìyá yín wọ 100 plus kó tó kú. Ó ti ṣúọ̀ jù bẹ́ẹ̀ ní kú kékeré. Alájì ẹ̀ ní kún kékeré o. Èmi náà ní kún kékeré lórúkọ Jésù. Ẹ jèrè àwọn ọmọ náà. Mo kàn fẹ́ fi àsìkò yìí bẹ̀ yín ni. K1 the ultimate. Bó bá yín bẹ́ẹ̀ fẹ́ ṣe DNA test fún gbogbo wọn kẹ́ tó kú. Ogun yín pọ̀ o. Kó wá ìpá àwọn ọmọ yín máa fi oògùn ná ara wọn tó bá kú tán o. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ìgbà míì Ọlọ́run máa ń fi ọ̀rọ̀ sí wèrè lẹ́nu o. Bó jẹ́ DNA test lè máa ṣe fún gbogbo wọn pátá. Ẹ pè wọ́n pé bí máa lo 100 years láyé, mo fẹ́ mọ̀ ètò jọmọ mi nínú wọn. Ẹ lè má ṣe ẹ̀tọ́ lórí wọn o. Bóyá pé ẹ̀ ń sáfẹ́ ẹ̀tọ́, mi ò sọ pé ẹ̀ ń sá o. Ṣùgbọ́n it is good kẹ́ jẹ́ kí àwọn ọmọ yẹn náà kọ́ ní sense of belonging. Kó má jẹ́ pé just few of your children nìkan náà máa mọ̀ pé yes, àwọn làwọn jẹ́ ọmọ. Kò dẹ̀ sẹ́ni tó mọ ọmọ tó máa sìn wọn nínú gbogbo ọmọ. Honestly, bó bá jẹ́ DNA test lẹ fẹ́ ṣe fún wọn láti determine àwọn ọmọ yẹn. Ẹ má ẹ̀ka àwọn ọmọ yín kọ́ bẹ̀rẹ̀ sí kó bá yẹ pé ọjọ́ tó bá ti wá lọ tán ní gbogbo àwa kù ló sì àwa kàlàs. Ṣé you understand? So for that, òun nìyẹn. Lágbára Ọlọ́run á fún yín ṣe. Mo fẹ́ ká tún ilé yín tò dáadáa kẹ́ tó kú. Kábíyèsí, Popsi, ẹ jọ̀ọ́. Ẹ tún ilé yín tò dáadáa. And reason ni pé ẹ wo ipò tẹ́ ń bọ̀ wá ṣe. Yes, so many of you are asking me a question. Remember some months back when the Awujala, the late Awujala, nígbà tó ń wá àjà, mo jáde mo ṣe show. And for you guys, yes, I'm going to say this tonight, and you all will understand me. I did a show nígbà tí Awujala tó ń wá àjà. Mo ní K1 fẹ́ di kábíyèsí. I've got my gbàgbé gbogbo àwọn tó máa ń parọ́ fún yín o. Èmi ò kí ń parọ́ o. Ẹni tó bá mọ̀ mí o, I will tell you the truth. Instead, mo lè má sọ̀rọ̀ rárá. Especially when it comes to K1's case. Authoritatively ni mo gbọ́ from Ijebu gangan dẹ̀ ni mo ti gbọ́ wípé Alhaji fẹ́ jẹ ọba Ijebu. I did a show mo dẹ̀ sọ pé ọpẹ́ o, bàbá ló wàjà yìí o, bàbá ti dàgbà. Now tó yẹ ti dàgbà yìí, next king is K1 the ultimate. A lot of you Ijebu people came under my posts. You were so annoyed that day. Inú bí yín,
ẹni báwo ni mo ṣe máa sọ pé Àyìndé máa jọba, ẹni Àyìndé ò ní wà, ẹni Àyìndé ò ṣe, ẹni Àyìndé ò ṣe kinní kan, you understand? Mo dẹ̀ ní òkè ẹ má bínú o, ṣùgbọ́n àwọn tó dùn mí jù ní ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Àyìndé, ẹ understand ẹ̀yin tí mo lọ́mọ Àyìndé. I am talking about ẹ̀yin t'Àyìndé gangan. Yes, ẹ mọ̀ra yín o. That you came into my inbox. Ẹ ń bínú. Ẹni ṣ'Àyìndé pè mí jókòó pé òun fẹ́ jọba ni. Ẹni mò ń jẹ́ kó attack K1. Kò rí bẹ́ẹ̀ o. I was only trying to fill the pulse of the people. Believe me. If you don't understand what I mean, Gaji àti ẹ̀yin tó kù, ẹ understand what I'm saying. I know you people felt I was attacking K1 because of his ex-wife. It's not my business. Àwọn àti Rọ́pò mi mọ̀ wọ́n rí. I only used Rọ́pò's picture when she was the wife. I loved their union because I thought, yes, K1 came out and said, eléyìí ò gbọ́dọ̀ lọ Àyìndé mi o, eléyìí ò gbọ́dọ̀ lọ Àyìndé mi o. Lèmi ṣe rò pé wẹ́ àmọ́ ẹni tó lọ fi ń ṣèkà fún wọn tí ó jẹ́ kíyàwó dúró lọ́dọ̀ wọn. Bóyá lágbára Ọlọ́run eléyìí ò ní lọ. Torí gbà tí ọ̀rẹ́ wọn gan sọ pé eléyìí á lọ, dádì mi ní eléyìí ò gbọ́dọ̀ lọ. Òun lèmi ṣe rò pé eléyìí ò dẹ̀ gbọ́dọ̀ lọ o. La ṣe gbé òun àti Rọ́pò ni mo fi wọ́n ṣe Facebook kìíní mi. Èyí ìgbàwọn náà lọ yìí wà ń bẹ̀. Because I just love him, like I said. When he was with Wendy, that was when I was close. I was chatting with Wendy as at that time. Mo kàn love ẹ ní pé tí Àyìndé bá gbé wá lèmi máa ń love. So when it was Wendy's time, Wendy was my profile. When it was Fetia's time, Fetia was the face of my page. So I loved Fetia as at that time too. So bó ṣe rí nìyẹn pé bóyá mo kàn. So when gbogbo ẹ̀yin Gaji, they feel pé because this lady left, mo wá ń gbèjà. Mi ò lè gbèjà Rọ́pò láíláí because mi ò mọ̀ gbà táwọn àti Rọ́pò pàdé. Èmi á kàn sọ òótọ́ nǹkan tí ò dáa. Why will Alhaji be changing women like bí ìgbà tó pé obìnrin ò jẹ́ nǹkan kan lójú wọn? Gbogbo yín lẹ bóbìnrin. Alhaji gan bí obìnrin. And you will know that I have said nothing but the truth. Nítorí pé mo love wọn yẹn ò ní kí n má sọ òótọ́. Nǹkan tí ò dáa. Èèyàn kì í ṣe obìnrin bí ìgbà tó pé ẹranko. It's only a narcissist that will pick a woman and drop them like piece of shit. Kò sóbìnrin tó máa gbàdúrà rẹ̀. In fact, inú àwọn ọmọ Àyìndé gan ò lè dùn. Like I said, àwọn ọmọ Àyìndé gan tó bínú sí mi, mo ti sẹ́ ẹ̀ lè bínú. Ọmọ bàbá yín ni mo jẹ́. Bàbá yín bí mi síta kò gbà mí ní 19 gbọgbọrọ ni. Ẹ̀yin mi náà yìí máa wọlé, ẹ má worry. Truth be told, inú ẹ̀yin gan ò lè dùn pé kò sóbìnrin lọ́dọ̀ bàbá yín. So ìyẹn lèmi sọ as at that time. So for every one of you that came in to say, ṣé mò ń jẹ́ kó attack Àyìndé nítorí pé kìnnìkan Jimmy TV, thank you so much sis. But it is not because of that. Because I knew K1 wanted to become the king of Ijebu. Mo wá sọ pé wọ́n ní tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó. Gbogbo ẹ̀yin tí ẹ believe pé Àyìndé ò lè di ọba, ẹ ní sùúrù. Lẹ́ni o, ènìyàn o, kálámàgìlá fámà rẹ̀ o, níyàn o, kálámàgìlá fámà rẹ̀ o, níyàn o, Àyìndé ti dọ̀ba o, òdìyàn o. Wọ́n ti bínú, ẹ má bínú. Ẹ kì í bínú orí. Àyìndé kí la fẹ́ ṣe sí? Èsì nǹkan tá a fẹ́ ṣe. Àyìndé bá ti dọ̀ba náà. Ó yá, ẹ kọ́kọ́ kọrin. Ipò ọjọ́. Ó ṣì máa dé ibẹ̀ o. Àyìndé, you are sweeting my body. Jimmy TV, love you sis. Ó ṣì máa dé ibẹ̀ o. Wá jẹ́ ní àṣà. Ó ti ṣe Àyìndé. Ó ṣe.
wà á dẹ ní àyẹ́sí bóní bá jọba lọ́la Àyìndé òde tí lè fẹ́ o. ẹ lájú kan. Àyìndé yẹyẹ ipò ọjà Àyìndé ipò ọba dáadáa o jẹ ti dé ibẹ̀ o ó tiẹ̀ ti dé bí Àyìndé kọ́ máa bínú ipò ọba ló dé ó jẹ ti dé ibẹ̀ o ó tiẹ̀ ti dé bí Àyìndé Ọlọ́run ó ti ṣe ẹ̀fọ́ sí mi máa jẹ ní àyẹ́sí máa jẹ ní àtọ̀tọ̀ máa jẹ ní àyẹ́sí lórí bá ìjọba lọ́la ó jẹ ti dé ibẹ̀ o. He sang this song in the 80s. Yes, àwa lọ gbé orin yẹn jáde nítorí pé Ọlọ́run ti kọ síbẹ̀ ni. Ṣé mo nǹkan tó ń dùn àwọn èèyàn ó dẹ̀ ń dùn èmi náà ń dùn Ẹlẹ́dàá ni. Àyìndé ta ló máa kọrin fún wa tó bá lọ tán? Ẹ bá wa dárò ara wa Àyìndé fẹ́ dọba ẹ bá wa dárò ara wa ṣẹ́rí ìgbà tẹ́ ẹ̀ power tap wọ́n ti ń fún mi ní puzzle ẹ̀ power tap náà àwọn ti ń puzzle mi o. Excuse me. Ó yẹ bá ní power tap wọ́n ti ń puzzle mi. Àyìndé tí Àyìndé bá di ọba tán ta ló máa kọrin fún wa? Fújì ni ṣé fújì máa lọ nìyẹn? Àyìndé yẹn nìkan ló ń dùn èmi nínú gbogbo ọ̀rọ̀ yìí. Ṣé fújì yìí máa lọ nìyẹn? Ẹ gbà mí, ẹ gbà wá o, yé o. Fújì ti tán. Àyìndé kò sí nǹkan tó ń dùn àwa ọmọ ẹ̀ ju pé fújì máa tán ni. Ṣùgbọ́n Àyìndé máa jọba. Is that the end of Fuji? I don't know. Anyway, for people like you that you're saying, I don't know what I was saying the other time when I did the program, that I said, imagine, oh God, sorry, Alaji has become the king of fair. Ife, yeah, I'm going to Ife called Ijebu. Oba le kọrin, Oba olú máa kọrin. Ẹ wo gbogbo nǹkan tá máa miss, ẹ wo nǹkan tá máa miss. Èmi ọmọ Èkó. Àpá tí mo lè tí mo rí. Máa miss ilé Àyìndé. Ẹ wo Àyìndé ló ń kọrin yìí. Dádì mi fẹ́ jọba ta ló máa kọ ilé fún wa. Ta ló máa kọ ilé fún wa ẹ gbà mí. Ilẹ̀ ń jẹ́ pa. Bí àbáwọn ọkùnrin ọ̀dọ́ ẹ̀rọ báyẹn. Àtọ̀gbẹ̀rì. Ọkọ̀ lẹ́kọ̀ọ́ tó ti gbọ́. Yé! Àyìndé, máa mí ìṣẹ́ o. Ṣàṣà wíní. Ẹ̀wọ̀n balẹ̀ igbó wọ̀rọ̀wọ̀rọ̀. Ẹkùn lẹ́ni mí kì í ṣe ẹni àkọ́lẹ́jú. Ẹkùn lẹ́ni mí kì í ṣe ẹni àkọ́lẹ́jú. Àárín wọ́jà máa ń gbé dẹ́kẹ̀ ọ̀fun wọ́jà wọn pa ṣíọṣíọ ọ̀fun ṣẹ̀ṣọ̀ ní ìwé ìwé àfíjú wọlé ilé tí mo wọ̀ ó di ilé owó ó jọun àkúnlẹ̀ bọ èrò tó ń wọ lẹ́kọ̀ọ́ ọmọ mu sùúrù mu yé Àyìndé ọmọ mi ìṣẹ́ o we are going to please Àyìndé singing. Ọmọ ṣúṣẹ́ èèyàn lẹ́kọ̀ọ́. Kábíyèsí. Agogo èèyàn. We are surely going to miss all this reading. For all Lagosians, ẹ̀yin ọmọ Èkó pàtàkì, ẹ kú ojú ọlọ́nà ẹ̀yọ́ o. It's so unfortunate that I don't have my personal job. If not, màá kàn gbẹ́rù mi, màá máa bọ̀ lẹ́kọ̀ọ́ ni. On the 27th of December, a máa ṣẹ̀yọ̀ ní Èkó
on the 27th of December. A máa ṣẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́. Ó máa ṣe o. Ṣùgbọ́n mi ò níṣẹ́ ara mi. I'm working for the government and I cannot leave my job to go to Lagos. So for all Lagosians, congratulations. I wish us all the best of Eyo. You understand? So lágbára Ọlọ́run, Eyo Èkó àbáwá. Nǹkan tó wá ń dùn èmi jù nínú gbogbo ń tà ń sọ yìí. Òun ni pé gbogbo orin tí Àyìndé máa ń kọ yìí, we are going to miss him so much. Now, for every one of you, ẹni máa lọ kó máa lọ o. Ó máa ṣe o. Àyìndé. Anyways, it's one of those things, you know. So now the king of Fuji music has, okay, sorry, let me just, so that kò ní dàbí pé mo kàn ń ṣe ni lásán lásán ṣá. Now let's read the letter together. K1 officially today showed its interest as the Ọmọọba, wípé àwọn náà fẹ́ di ọba. Like I said, there has been rumor going on wípé ó fẹ́ di ọba. People like us came out, we were attacked and all that. But today, remember last week, I think last or 2 weeks ago, they said àwọn afọbajẹ wọ́n ní kí àwọn ìdílé tó kàn, àwọn ìdílé tí Wàsíù tó lóun ti fẹ́ jáde, wọ́n ní pé àwọn ìdílé tí ọba kàn, wípé kán mú ọmọ oyè jáde. Ṣé o pé láyé àtijọ́, èmi ò mọ̀ bó ṣe ń ṣe ní Ìjẹ̀bú, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú yìí máa wá sókè ẹ wá ṣàlàyé fún mi. Wọ́n ní ó máa ń da wọ́n ní Ìjẹ̀bú tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n ní bó ṣe máa ń ṣe ètò tiwọn. Bọ̀ láyé àtijọ́ èmi kò mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n máa ń da Ifá. Even ní Èkó wa bá ṣe ní pé èèyàn kan ló máa kàn, ìdílé kan ló máa kàn, ìdílé Dòsùnmú ni o, ìdílé kinní kan ni o. Ọmọ oyè máa wà, wọ́n máa kó àwọn ọmọ oyè jáde, wọ́n wá da Ifá. Bọ̀ a ti mọ̀ pé nísìn Ifá ti lọ ìlú òyìnbó, Ifá ò gbọ́ gbogbo, kò gbọ́ gbogbo, Ifá dọ́là, Ifá pounds ni. So nísìn àmọ́ bí tí Ifá lọ. But I said one thing the other time. I said, it's only if the president of our nation, unless if he's not interested in the kingship of Ijebu. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ẹ má bínú ní alẹ́ yìí. Ẹ gbọ́ dende o. Ó yá. Daddy mi wá jáde. Wọ́n wá ní, I am interested in the kingship race. Ó yá, pàtàkì fáyìndì. Now let's read. King Wasiu Ayinde declares interest in Awujala throne. Popularly known as K1, King Wasiu Ayinde, popularly known as K1 the Ultimate, has formally declared his interest in the vacant throne of Awujala of Ijebu land. Wasiu made this known in a letter of intent written to the chairman of the Funse-Egbuwa ruling house. As contained in the letter dated 3rd of December, Nijeta, the Fuji icon notified the ruling house of his intention to be considered for the vacant stool, as he declared himself a bona fide son of the ruling house, tracing his ancestry to the Oba Jadiara lineage. He held over the course of his 5 decades, committed himself to the promotion of Ijebu and Yoruba culture through his music. Ẹdun náà pé wọn kí ló dé àwọn ayé nìyẹn o, wọn ò fẹ́ kí n kà á pé dáàdì mi fẹ́ jọba, ayé ní kà bọ̀ wọ́n tọra wọn. Àyìndé dé ọmọ rẹ̀ wá sí wo. Yes. He said, as contained in a letter 3rd of
December. Okay, he held over the course of 5 decades, committed himself to the promotion of Ijebu and Yoruba culture through his music. K1 also highlighted his other accomplishments and titles, including his installation as Mayegun of Yoruba land and the national honor of Member of the Order of the Niger, MON. The letter reads, Daddy mi ló kọ ilé ìfúnra wọn, ẹ̀yin tèmi ṣe ń gbọ́. Àyìndé ní I, Ọ̀túnba Wàsíù Àyìndé Adéwálé Ọlásùnkànmí Ọmọgbọ́láwọn Anífowóṣe MON hereby formally notify the Fusegbuwa ruling house of my intention to be considered for the vacant stool of the Awujala of Ijebu land, subject strictly to the provision of Ijebu customary law and the Ogun State chieftaincy laws. I was born on the 3rd of March 1957, and I am a bona fide son of Fusegbuwa ruling house of Agunshebi quarters, tracing my ancestry to the Oba Jadiara lineage, which qualifies me to present myself for consideration in accordance with established tradition. I have devoted over 5 decades to the promotion of Ijebu, Yoruba, and Nigerian culture through music and cultural enterprise. In course of my service, I have received various traditional and national honors, including my installation as Mayegun of Yoruba land in 2020, the national honor of Member of the Order of the Niger, MON 2022. I was conferred as Olórí Ọmọọba and Ọ̀túnba Afìdípọ̀tẹ̀mọ́lẹ̀ of Akile Ijebu 2023 by late Awujala. Wasiu Ayinde's declaration of interest in the throne is coming 5 months after the demise of Ọba Síkírù Adétọ̀nà. Ẹ bá mi sharp up sí mi látẹ̀wọ́. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, wọ́n ní tipátipá la fi ń ṣe kí ni? La fi ń fẹ́ràn Ṣàngó. I said that we know. Banju said K1 did not write that letter. Who told you? Ẹ̀yin lọ wá bí jókòó sí jàre. Only fake letter kọ́. Letter tí gbogbo wa ti rí. So, K1 has shown his interest because, of course, wọ́n ní kó sọ bó bá jẹ́ kó fẹ́ jọba lóòótọ́. And since K1 said he wanted to become the king, a lot of people have started answering. He wrote a letter to them pé àwọn fẹ́ di kábíyèsí. I'll read something out to you now. Ó máa dọ̀bálẹ̀, á dá fún yín, ẹ fi wọ́n lẹ̀. Ẹ dọ̀bálẹ̀ náà tán, Àyìndé mà ní. Àánú gbogbo yín ṣe mí. Àwọn Fusegbuwa ruling house has answered Alhaji Wasiu Ayinde. You understand? The acknowledgement of the letter has been received online. I don't know if they have sent it to Alhaji, but this is the acknowledgement that they have received Alhaji's application to become the king. I know a lot of you don't believe something. Mo fẹ́ ká bet ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tẹ́ wà ń bí báyìí. Ṣé ká bet?
Àyìndé máa jọba. Ṣé fẹ́ gbọ́? Ṣé ká bet? Ṣé fẹ́ bet? Àyìndé máa jọba. Yes. Ẹ̀yin ní sùúrù. Màá dẹ̀ ṣàlàyé fún yín. Olúmọ. Let me give you a clap. You know, so many of you don't want to realize one thing. I know a lot of you. Ayọ̀ Jones sọ pé kò jọ, mo ti gbọ́. Nǹkan tí ò yé yín ni pé if you're from Nigeria and truth be told, kò sífá kankan bí kankan mọ́. Ifá tí ó ń jọba tó mú gbogbo ọba ilẹ̀ Yorùbá, Ifá yẹn wà l'Abuja. Whether you want to believe it or not, I don't care. Nǹkan méjì lè kàn dùn èmi nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Táyìndé bá jọba, ta ló máa kọrin fún wa? Ìkejì, ọmọ pupa tó sá lọ yẹn ń dùn èmi. Torí irú nǹkan tó yẹ ká gbé sẹ́gbẹ̀ẹ́ níjọ́ tá bá máa joyè nìyẹn. Emmanuela bá ṣe máa lọ gbé padà wọlé. Àwọn nǹkan méjì yẹn ló ń dùn èmi. Any other thing, ṣùgbọ́n Àyìndé ò ní jọba yẹn. Ẹ máa tanra yín. Ifá lives in where? Aso Rock. Ẹ ṣé jàre. I don't want to believe. Look, like I've told you, me, I like Àyìndé. So whether you are talking about his character, it is then àwọn Ìjẹ̀bú àjọ máa yanjú ẹ̀. Ṣé you understand? Àwọn Ìjẹ̀bú àjọ máa yanjú ẹ̀. Tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó. Ẹ ṣá mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé wà, dáàdì mi á change wà. Torí mi ò mọ̀ wà tó ń wù. Torí wọ́n máa ń lajú, wọ́n máa ń lejú. Wọ́n ní naturally dáàdì mi ò gba nonsense ni. Ó ti yé yín. Ṣé you understand? Wọ́n ní kò gba nonsense ni, so I don't know. I was talking about, Oniru of Iru. When he wanted to become the Oniru of Iru, Ọba Gbọ́láhàn was not, in fact, is a prince. He's a prince. He was a prince because he's not a king. He was a prince who belonged to that ruling house. Remember, Ọba Gbọ́láhàn was his aide nígbà yẹn when he was the king, when he was the governor of Lagos State. That is Aṣíwájú. I'm talking about our Ifá gangan. Àwọn gangan ni wọ́n jẹ́ governor. Ọba yẹn was his chief of army, chief of staff àbí kìíní kọjá, but aide wọn ni ṣá, òun ló máa ń tẹ̀lé wọn kiri. Ọba Elégùṣì ọmọ wọn ni, and Ọba Ifá Abuja has never hidden the fact that he made them who they are today. ADC Olabibola, God bless you. He was the ADC to the governor as at that time. Ifá himself was saying it when they were campaigning when he wanted to become the president of this country. When he was showing all his boys standing, that is King Elegushi Onowasi, our boys are these are my boys. Elegushi, Ọba Oniru, and Eleyi of Eyi, kí ló ń jẹ́ Abiodun, Dapo Abiodun. He pointed to them. That is the Ifá himself. Now, where am I going with this? When Elegushi was to become the king, ṣé ọ̀pọ̀ ọmọ ọba tó kú ni wọ́n ní ọ̀tọ̀lẹ́ tó fẹ́ fi jọba. Mi ò pìtàn fún yín o, kábíyèsí ọba Elegushi, you know I love you, Gushi. But wọ́n nítorí pé ọmọ Ifá ni wọ́n. Ó yẹ yín, Ifá of Abuja. Ọ̀nà wo wọ́n wà ńbẹ̀. You understand? Now, when you're talking about Tinubu
present present ADC is king as well in Kwara. Adeola Funke Totan. So when they were doing the Obaship race for Oniru's kingdom, gbogbo àwọn ọmọ ọba, àwọn ọmọ tó ọba yẹn tọ́ sí, wọ́n bi wọ́n ta ló fẹ́ jọba. Show your interest. Okay? And now everyone showed their interest. Gbogbo àwọn tó fẹ́ jọba tí ọba láti jẹ ní ìdílé yẹn. Bí a ṣe ń sọ̀rọ̀ fún Ṣẹ̀gbùwàyí ni o. I am getting to somewhere. Ṣé fún Ṣẹ̀gbùwàyí? Àwọn ni ruling house. If K1 belongs to the ruling house, he will become the king. Unless tí Ifá Abuja ò bá fẹ́, tí wọ́n bá ní interest. So, this Ọba Oniru, wọ́n ní àwọn ò tiẹ̀ show interest to become the king as at that time. Wọ́n ti di bàbá mi lé ní o, kábíyèsí Oniru. Ẹ kú ojú lọ́nà tó bá ta fẹ́ tí ẹyọ ta fẹ́ ṣe. Okay? So nígbà yẹn, Oniru ò show interest at all wípé àwọn fẹ́ jọba. Ṣé you understand? So Oniru ò show interest rárá. Wọ́n ti ń dífá, wọ́n ní kí àwọn ọmọ ọba tí Ifá tó mú yẹn kí wọ́n show interest wọn. Wọ́n ti fill form. Gbogbo wọn sọ pé yes, we are ready. Kìíní kan. Wọ́n ní 1 week. Àlejò ni o. Torí ọba máa wà. Ọba ni mo ṣe, àjọ kẹ́sẹ̀ mọ̀, tọba Oniru ni mo ṣe. Wọ́n sọ wípé allegedly that Ifá Abuja ló pe ọba Oniru, ọba Lawal, wípé are you interested to become the king of Oniru land? Wọ́n ní Ifá Abuja dẹ̀ ní Oniru say yes sir, I am ready. Now send in your letter that you want to become the king. Ọ̀nà ti close the form. Within a week or 2 days, nígbà tó ti sọ pé wọ́n ti close ẹ̀, òun gangan wá ní Ifá mú, which is Ifá Abuja. Ó ti yé yín. Thank you all gifters, please can you part up? Òun gangan ní Ifá wá mú. He became the king because Ifá gangan tó mú ẹni tó bá máa jẹ ọba kò ń ṣe Ifá Ọ̀pẹ̀lẹ̀, Ifá Abuja. Mi ìdákan èèyàn, Ifá Abuja chose him. And so, he became the king. And we'll know as we speak that most of our Yoruba king were picked by Ifá Abuja, not by Ifá Asorodayo. So, if K1 truly belongs to this ruling house, yeah, and this ruling house, lọ́ní kó mú ọba sílẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ yá mi létí yín o, okay? Tí wọ́n sọ fún ruling house yẹ pé ẹ lọ mú ọmọ oyè lẹ̀. Tí Alhaji Àyìndé bó dẹ̀ ṣe nǹkan tó tọ́, ẹni bó ṣe specify gbogbo nǹkan tó bí, one by one. I belong to this ruling house. Ancestral lineage ni ibi báyìí ló ti wá. Wọ́n ṣe àlàyé ni kò pé bóyá mo ranjú rìn, mo ranjú mọ́ o. Àyìndé ṣe pé I want everyone to understand. Ó dà pé kò tí ì yé yín ẹ̀yin ọmọ Ìjẹ̀bú. Tẹkàn forí gbólẹ̀. Ó jẹ́ kó yé yín wípé òun ò ranjú wá bá yín pé òun fẹ́ jọba o. Ìlú yìí lòun ti wá. Gbogbo nǹkan tó fi qualify láti jẹ ọba, gbogbo ẹ̀ ni mo ní. Nítorí ìdílé yìí ni mo ti wá. Aside from that, I have been promoting that culture, Yoruba culture, for a long time. Mo ti joyè oríṣiríṣi nílẹ̀ Yorùbá.
pé mo qualify. I am overqualified for this post. Àyìndé jẹ́ kó yé yín ni nítorí pé tí Ifá Àbújá bá dá sí, kẹ́ má lọ fi ọwọ́ ọlá gbá yín lójú o, ẹ̀yin ti Ìjẹ̀bú. A fi ọwọ́ ọlá gbá yín lójú o. Àyìndé làwọn lẹ́tọ̀ọ́ sí oyè yìí. Wọ́n dẹ̀ ṣe nǹkan tó dáa. Wọ́n lọ lo àìmọ̀kọ́wọ́rí wípé torí pé mo mọ king, mo mọ Ifá. Wọ́n ṣe ẹ̀tọ́ wọn. Àwọn tún fi letter of interest wọ́n fi sí the right time. He has not used his power as ọmọ Ifá. Wọ́n ṣe lẹ́tọ̀ọ́ bó ṣe jẹ́ kán ṣe ni. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Alalalalala ṣe wà o. So, àwọn fún ṣẹ̀dú wa. Kí lẹ̀ ń jẹ náà ẹjọ́, kí lẹ̀ ń jẹ náà ṣe fún. Ẹ má gbàgbé ìgò lèmi ń tà o. Buy your glasses o. Ẹjọ́ ẹ rajà o. Àwọn fún ṣẹ̀dú wa ruling house now answered. Wọ́n ní bó ṣe ń pè wá là ń gbọ́ o. Yes sir, à ń gbọ́ o. On the 4th of December, yesterday, wọ́n dá Àyìndé lóhùn. Wọ́n ní Ọ̀túnba Wàsíù Àyìndé Anífowóṣe wọ́n ṣe fúngbà àwọn ìdílé yìí ló dá wa lóhùn yìí o. A ti gba lẹ́tà ayọ̀, a ti gba lẹ́tà ayọ̀, a ti gba lẹ́tà ayọ̀, àwa ò ní sọ̀rọ̀ ní wọn. A ti gba lẹ́tà ayọ̀, Àyìndé ó ti gba lẹ́tà ayọ̀, ó ti gba lẹ́tà ayọ̀, ìwọ ò ní gba lẹ́tà ẹkún mọ́. Okay. Wọ́n ti dá ẹ lóhùn Àyìndé. Wọ́n ní fún Ṣẹ̀gbúwà ruling house Ìjẹ̀bú Òde Ogun State. Ulé ńlá Agúnṣèbí Ìjẹ̀bú Òde wọ́n tún yẹ èdè wọn sí. Èdè Ìjẹ̀bú yẹn má dàbí Chinese. Ẹ̀yin Ìjẹ̀bú. Wọ́n ní on the 4th of December 2025 dated the letter. Ọ̀túnba Wàsíù Àyìndé Anífowóṣe MON. WhatsApp contact number. Wọ́n fi WhatsApp dádì mi sí. Gbogbo ilẹ̀ tí máa rí WhatsApp yẹn. Àwọn tó tún máa fẹ́ di olórí àti lọ bá Lájì. Ọlájì bó ti ẹjọ́ kọ́ mi. Ṣé àjẹkẹ́mi náà ti ẹjọ́ olórí níjọ́ yẹn? Bó ti ẹjọ́ alájẹ́ Belkis ìyẹn ti sá lọ. Àwa máa wọlé agbórí wọlé náà. Let us be the next victim. Okay. Now, wọ́n ti dáhùn. Wọ́n ní through his WhatsApp number. Àǹtí Bísí, alábòsí, ta ló gbé yín wọlé? Ṣé mo ní ẹ wọlé? Ṣé mo ní ẹ wọlé? Ẹni sùúrù. Kí àwa ti gba lẹ́tà ayọ̀ tẹ́ bá ṣe ń ní ẹ jókòó ẹ jẹ́ bá mi mute kì í sáyé ka lẹ́tà. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ náà ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí sáyé ka lẹ́tà ìtàn ẹ jọ̀ọ́ ẹ bá mi mute. If you come in, please mute. Wọ́n ní dear olórí ọmọ ọba, I have just received your letter of intent to be considered for the royal stool of the Awujala of Ijebu land. Wọ́n ní I have just received your letter dated 3rd of December 2025, which carried neither your office nor home reply address. Àbí fake ni lẹ́tà yìí lóòótọ́ ni. Wọ́n ní or phone number, and which has just been delivered to my residence at Idowa by your emissary, Prince Adedoyin, some 2 hours ago, and from whom I requested for and obtained your WhatsApp contact number. So, olórí ilé wọn gan, ó láwọn mọ nọ́mbà ilé dádì wa, àbí gbogbo báwọn ṣe lè contact wọn, but ẹni tó mú lẹ́tà yẹn wá làwọn dá lóhùn yìí. Wọ́n ní please complete the attached Ṣẹ̀gbúwà ruling. As you come in, please can you mute? Mi mo bí ṣe lọ ṣe set up ìtẹ́ kókò ń gbé àwọn èèyàn wọlé láì. Please, if you come in, just mute, please. Please complete the attached Ṣẹ̀gbúwà ruling house individual members.
then bring this person down. I said, please, when you come in, please complete the attached Fuseguwa ruling house individual members particular house linkage data form. Wọ́n ní kí dáàdì mi fìlì. Oh no. Àfi bí èdè French èmi ò mọ bí tó ti rí ẹ̀yin Ìjẹ̀bú yẹn. Ẹ̀yin Ìjẹ̀bú. Owó Sunday la máa gbà pé ní Saturday Sunday. Ọmọ ọgbọ̀n wálé iṣẹ́ àmàlọ́kà àwọn tó jáde síta tó sọ̀rọ̀ káàkiri máa lọ kó wọn wọlé. Ẹ má wọ̀rí lágbára Ọlọ́run. Ẹ̀gbọ́n ẹ mọ̀ pé nǹkan mi máa ń change èèyàn, ẹ mọ̀ pé nǹkan mi máa ń change ẹ̀dá. Ó lè jẹ́ tí ó bá di ọba tó ń sìn gbogbo wa yẹn á change. Wọ́n máa kó gbogbo àwọn ọmọ wọlé, you understand? So ẹni sùúrù. Ó ní Ọ̀túnba Abdulateef wá dá wa lóhùn Adédayọ̀ àwọn kan ti fún wa lẹ́tà tẹ́lẹ̀ o. Olórí ẹbí Ọ̀túnba Dọ̀kun Ajídàgbà Chief Fasi Yusuf Ọba Adésùnbọ̀ Túnwàṣe Memorial Museum Akúnṣebí Ìjẹ̀bú Òde Ògùn State. The venerable Odis and kingmakers of Ijebu land. Wọ́n máa pọ̀ tó bínú tán. The Olisa of Ìjẹ̀bú Òde. Wọ́n gbẹ́kẹ̀ tó lẹ̀ bá lọ Supreme Court àìmọye Supreme Court wèrè. Ẹ jọ àwọn àti Àyìndé ti joyè iná. Àyìndé ti joyè iná o. Okay now. Wọ́n ní His Excellency Governor Dapo Abiodun. Yes. Governor's office Okemosan. Gbogbo wọn ló ṣàpè. Wọ́n ní urgent máa yẹn kígbe lórí urgent imperative to safeguard the sanctity of the Awujala stool. Kí ló dé lára yín tó yẹn? Kí ló dé lórí ìpàdé àbẹ́jọba lórí pé aṣọ interest lẹ́dẹ̀ tí bẹ̀rẹ̀ sí ń gbọ̀n báyìí ẹ̀rù ń bà yín àyà yín ń já. Ó dá kéèyàn lágbára o. Ẹ̀rù Àyìndé bá gbogbo yín. Àyìndé gbé yín sáré. Àyìndé gbé àwọn ọmọ Ìjẹ̀bú sáré ẹ̀rù ń bà.